Kasala rẹ́kẹ̀rẹ́kẹ́ ló ń ṣẹlẹ̀ o. Kasala Kasala o Kasala wàhálà Kasala. Ọ̀rọ̀ yìí dẹ̀ máa lẹ́yìn ẹ̀ ṣá. Kasala kò gbọ́ ọ̀rọ̀ yìí dẹ̀ máa lẹ́yìn ẹ̀ kò gbà. Ẹ jẹ́ á máa para wa ẹ jẹ́ á para wa bọ́ ọ bá rí mi pọ́ pa mí gbẹ̀mí náà bá rí wọ náà wọ́n pa ọ ni. wàhálà. Ojú kòkòrò rẹ̀. Àìgbọ́n ló gbé ẹ débi. Kasala àìgbọ́n ló gbé. Ẹ máa bọ̀ ẹ máa bọ̀ ẹ máa bọ̀ ẹ máa bọ̀. Kí lẹ wá ṣe ní kí ló dé? Ṣé mo ti ní kẹ́ má máa wá bímọ? Kí lẹ wá ṣe lé mi? Ṣé kí n tẹ́ ọ fún wọn pa ní kí n má pa wọn straight. Kí lẹ wá ṣe ń bí? Àpéjọpọ̀ jọ ní ká wá dáná sun yín. Ó dẹ̀ kó rí ìjọ òpè. Pásọ Ṣẹ́gun petrol dà gáàsì dà ẹ lọ dáná sun wọn. Èyí sùúrù Pásọ Ṣẹ́gun ẹ máa bọ̀ ẹ máa bọ̀ ẹ máa bọ̀ Pásọ Ṣẹ́gun ẹ máa bọ̀ ẹ fẹ́ dáná sun báìbù ẹ máa respect ẹ̀mí mímọ́ náà ẹ fẹ́ dáná sun báìbù mọ́ wọn ni ẹ máa respect ẹ̀mí mímọ́ náà. Ẹ rọwọ́ wọn ni. Ẹ gbà kẹ́ dáná sun wọn gbà yẹn. Dáná sọ́wọ́ wọn. Kí ló wà lọ́wọ́ wọn? Ẹ̀rí ìran àbí ẹ̀rí pé dọ́là ló wà lọ́wọ́ mi, owó Amẹ́ríkà. Owó ìlú òyìnbó kọ́ yìí. Ṣé ẹ ti rírọ̀ ẹ̀rí? Owó ìlú òyìnbó ni. Owó kékeré tó wà lọ́wọ́ mi 80 million naira. Ẹ bá dáná sun wọn ṣe é mọ̀ kó lè affect owó yẹn. Ẹ má dáná sun wọn mọ́. Ẹ má dáná sun wọn mọ́. Pásítọ̀ Kasala. Ṣé èmi àti yín jà? Ta ló wá lówó ilé? Ẹ máa calm down. Ta ló lówó ilé ìyá? Mi ò fẹ́ wọ́n máa ẹ dìbò tún yóò máa gbá yín lò lọ́pọ̀lọ́ o. Pásítọ̀ Kasala, ẹ máa calm down lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ta ló lówó ilé ni mo wá ń bá yín sọ báyìí ta ló lò? Ẹ̀yin lẹ ní ìtíyín ni. Èmi mo ní owó yìí. Ẹ̀yin lẹ ní gbogbo 80 million Ẹ má kàn mí ní ojú ẹgbọ̀n yẹn ẹ gbà pẹtrólì kẹ dà sí jẹnẹrétọ̀ ṣẹgbọ́ kẹ fi dáná ní inú ẹ gbà láìta ẹ lè ní dínà náà nínú gáàsì ẹ dìde náà ta ló ń jẹ ẹ̀yin lẹni ẹ dìde ẹ má bọ̀ wí. Ta ló ìwọ ló ra pẹtrólì yẹn wá. Bẹ́ẹ̀ ni. Ó ga ọ ẹ fẹ́ jòkó ni ẹ dìde ká ẹ gbọ́ sẹ́gbẹ́ Fajaa Ṣẹ́gun màá kẹ́ lọ lò mí. Èmi àti yín jà bí. Èló lẹ pọ̀ owó yìí ẹfẹ ayé Ọlọ́run ogun ọfẹ bá ti ń jẹ dànù mo sọ̀rọ̀ ẹfẹ jòkó wọn ní tòbí ẹlẹkọ yìí pẹ Ọlọ́run bá yẹ. Ẹ kíjà okùnú la fi ń gbé tìjà ẹ pè mí nínú ilé pé káwá lọ dáná tún bí adé bíjọ́n sí báyìí ti ṣe igi plan ó tún dọ̀ ló jẹ́ débi ṣe ẹ̀ẹ́dẹ̀ pè mí. Ara kìí ṣe kerosene petrol ni ẹ jẹ́ kọ́mù petrol ṣebí ẹ̀yin náà la fẹ́ fi dáná sun táwọn náà bá múná àbí ká kú dáná sun àwọn ni. Ẹ wọ ẹmọ tó ṣẹlẹ̀ àwa tá a fẹ́ sun àwọn nǹkan tá a fẹ́ sun pọ̀ kìí ṣe nǹkan tá a fẹ́ sun a ti da gbogbo petrol a ti da gbogbo ẹ̀ sínú a fẹ́ dáná sun yín straight mọ́lé ni. Tí ò bá pẹ́ ẹ̀yà wèrè nígbà tẹ́ ẹ fẹ́ sun ní àdèmí nìkan lẹ́ fẹ́ sun àbí gbogbo wa. No àtàwọn bá ti dáná sun yín tán àwa máa lọ wá lọ tọ̀nà síta. Ẹ wá ráyè jáde ọ̀dẹ̀ ní ẹ̀ nílà káyì. Ìlú lẹ́pọ̀ owó ilẹ̀kùn yẹn náà 80 million naira. 80 million naira gbogbo owó ṣé ó máa kọjọ. Ó máa kọjọ mẹ́ta. Ìjọ mẹ́ta ìwé ti rí. Wọ́n bá díẹ̀ tí mo mú wá láti US mo fẹ́ wá pè é. Ìwọ̀n bá díẹ̀ tí mo mú wá láti US lélẹ̀ ìwọ̀n bá díẹ̀ tí mo mú wá láti US ilé ẹjọ́. Bámi. Fajaa Ṣẹ́gun àmì wòlíì gbobè ẹ̀dẹ̀ kó iná àti pẹtiró ẹ̀dẹ̀ kó sí wọn lọ́wọ́ ṣé ẹ ti gbàgbé wọn lè dáná sun mí náà ni. Àwọn nínú mímú àti àyà funfun ẹ mọ tó ṣẹlẹ̀ báyìí ṣe rí ẹ má jẹ́ kẹ́ anybody fa ìjà láàrin èmi àti yín mọ́ ẹ má jẹ́ kẹ́ anybody fa ìjà láàrin èmi àti yín mọ́ ṣe rí èmi àti yín àlè jà gbogbo ìjà tẹ́ ń wo tá à ń jà yẹn kò dénú mi ìjà ìfẹ́ ni ìgbà tẹ́yìn náà ogun mọ́tò náà yẹn ẹ̀ ń gbọ́ yẹ́ sára ẹ̀ ṣe gbogbo ẹ̀ ń dá gbádùn kó dá ọmọ ọlọ́mọ ẹ̀dẹ̀ bí ti yín mi ń bo ẹ máa sọ ni ẹ máa sọ ni ẹ máa sọ ni. Ara yín ti máa ń gbọ̀n jù ní. Ẹ mọ tó ṣẹlẹ̀ báyìí a lè jà mọ́ tó lè bàjẹ́ láàrin wa kẹ́ ẹ lè mọ̀ pé nù mí ti yọ. Pásọ wòlíì gbobè ẹ jẹ́ ká gba àdúrà fún wọn
ẹ ní pẹ́ padà àbí mo ti máa padà wá kí yín lẹ́ẹ̀kan sí kò ní necessary. ṣèbí àjàmọ́ ẹ jẹ́ kó nẹ́sẹ̀sì àmàdé ẹ mọ̀ tó ṣẹlẹ̀ báyìí ẹ mọ̀ tó ṣẹlẹ̀ mi ò ní fẹ́ kí anybody mọ̀ nípa owó yìí ẹ jẹ́ kó wà láàrin èmi àti yín ṣé èèyàn lè yá sí méjì kí n fún Báṣẹ́gun nìkan nínú ilé. mo ò ìyá o ẹ bá yẹ ti bá yẹ jẹ nìyí. ìyá tẹ bá ṣe ìlú ìrora nílé ẹgbẹ́ ẹyọkan bẹ́ẹ̀ bá ṣe 20 million. ṣe 20 million gba ẹyọkan 20 million. $100 àbẹ́sọ̀ $100 ní owó yìí. ẹyọkan 20 million. ẹ mọ̀ oúnjẹ jẹ́ ká ìtọ́wà máa lọ ó ti yé yín ẹ mọ̀ oúnjẹ ṣẹlẹ̀ ṣe rí iná tá a bá dáre ẹgbẹ́ lójú ẹran mi lọ fi ń sun èmi ò fẹ́ kí wòdìgòdì èmi fẹ́ kọ́ tẹ̀lé mi dédé ọ̀rá mi dáná sun wọn gbogbo ẹ̀ ti wà lọ́wọ́ yín gbogbo iṣẹ́ tẹ̀lé fi pa wọn. ẹ ṣí ẹ jẹ́ kébi. ibo lẹ lọ ẹ dáná sun wọn.